me marie, oh, let me not give up, yo. Me marie, oh, let me not see now, let me not see you for it. Let me not see you, oh. Me marie, oh, let me not see you quiet. Oh, we want that keep back for them. Ike do I hear? We want that keep back for them. Well, now I'm going to tell you this. I'm ready. I'm going to go to my dad. The two more power, right? Malaysia. Two now like now. You can't mass Malaysia. Now like Ghana, we are ready. Let's stop, boy. Why you got? It's actually was on. Malaysia, Matthew. Yes. How are you? Yes. Ọtí wà lọ́wọ́. Hello, wa. What do you? Gbọ́dọ̀ yà pa ìfihàn wà lè wú ọ̀wọ̀ ìṣọ́wọ́ àlàjì àwọn ọmọ ẹ̀rẹ́ gbìmọ̀ Saturday night. Well, Àmọ́ màá rí èrè appointment rẹ̀ náà. really? Èyí ọ̀pá náà sún ẹ̀. Ọ̀gá rẹ̀ wà wúlò ṣe ọ̀dọ́ wọn. Tàmẹ́ wúlò ṣe ọ̀dọ́ wọn o. Ẹ̀ náà rí wọ̀ mátá mẹ́. Happy Mero. Wàá kò ọmọ ayé. Daikana. Malaysia machine. Mama ina uwe, Then tiari Malaysia, very ari Ghana. Na re na ba kama. Malaysia Ni ari mera popori guys. Stop boy. Ya ki Malaysia pẹ̀lẹ́ kan. Popori. Ya aladia. Nigeria kama wesi. Usaro gba lo weso wa no bi e. Owo are ni kama yin si o na o. Wana wa gwalo meso wana na mi na. Ingu na seti wa mi mete se video na. Wa fi mero cha me ya mio. So we worry. Na get so ro sa de done. Bai mu na no mume. So ya mio we do why. Uzegere. Ebi no so nyangare o. Maria, ebi no so quiet. Taro. Wa wende muslim. Nosu wala malake. Muslim. Tu ta wo mai nosu. Ina uego. Ngora yo wala toma. Ha? Nwa kporo so no di pase na. Wa yo wa. Ha? Age goto obi na ne. Goto vun. Ifo magi. Wa mo na ja oki. Saro. Lugo ina kumi gwina. Imi mabawe. Imi manu. Shi, imi menia. Okay, mi me no sumu. Mi no sunda me yeye. Ewu la bo. Na bo. Itamia. Wa tamia yi wa gbe mu won. Yi wa gbe mu won la bo. Ta. Yo pa ni woni ko yo. So na we the baba yi le won. Iya da go keke. Okay, ofo. Kere bi abo mi biwe. O duri na sun na. Ofo. O bi fo. To boy fo. Ni ta ma me pa. We get am yi baba no. Ita won na. So ono de gbe yo wa. Nda me ti wa re we no wa yo wa. Eku nu me. No wa gba se no wa yo wa. Ha? Yo no e mo na. Data ti mo ti yo wa. Ofo la o ta mi na la. So pa e de gbe yo wa. Maria, ebi no so quiet. We want that keep back for them.
ike do ahio. E paro ke ni agbalo ni ameme na. Ya jagbona wa ke misi. Ele Nigeria ije. Ele ame we do pa Nigeria wa we miss. Ya give me o. Ame ya gbalo ke o ma gbalo Buhari na. E ma na gun toge. Why be 2,000 people jingwina 3,000 people live on uno ike kiva toge ge wale go video fa mi ale lo bi asa gbona gbege wona agbada yan lo agbada no jo wa na agbada rugbe na ma e o ba bi owe bro, you walk here, take. Go me go na ni. Diana. Ye. Tu ba yo kan le lo ma na gbina. Wa me ke ni agbon ina we bege ye. Go wa kewu. Omi Yoruba wa le lo obi asa gbina. Agbada ni jagbada bi o ewu. We ma bege. Bros wage. Oba teki. Oda la no me avie around 2,000 people jingwina 3,000 missy wo uno ike edofo uwe mo ebe na onda to sorry o ti awaron pa so to lori o nanu mi o bare we se gba mama na mama keni agbon yi Buhari miss fana mi ni agbon iwe wa everywhere ya ye to ara bros oruwe gba koto awe so to a magma no we Kele no ma zua e boy na o were magbana u wa kun u gele kun o zuo e u kun aga na waje school wa le lo je gunu mo ti ale lo ere ke bo na o zuo me ki gbe no kun me nu Buhari stroke to where you know Mago Mayo you have missing out much of in ya gwale kan na maria emi no si okwa yori mi wa da ki pa fode ike do ahio mi wa da ki pa Oh. It's okay. Hey, why mo boyo go na dia? Oga bo go na. Itu ya wa. Ye ni na yo na. So no wa ki itu e gudu ye wo. Wa tu e. Ki gbedo pa yo. Ko na mo. Ngibona moya wakho imelo yathi siro Mami wadi. Awu la mligeta mjini baba. Ola mligeta mjini baba. Amia, yata mjini. Ndeka go. Maurice nare ona maguwe ona Yo mi me ga gbokin abo mi. Baba we pa owo ni adayo wo. Wa wo ni ki. Ija, boy de me ba. Udawi orana. Gbero wa. Ya kari opa ni gbe ti kari opa ni bala won dro. Enima. Lesi a ohun na ni wo na we se. Owo to wa. U pa na de na so fitani. Iku. Eje, ibo ba kale wo. We no kani. Igwigi mo. Ai ma ko pa ju we ma pa. Ma bi de ni ogoni ya ya go ke. A de ni me. Me wa go na ju we. Abu ba na ju ni. Ga ya me o sa o se. Na wa para ni jo. Well baba. Ya kwa o ya kwa me furu wa. Ina ti a mo gbo ni wa. Boki. Ige la ma ma.
je wa wa mi wa mo fo mi o fe ọmọ yo ọ̀rọ̀ ìní o ẹ ti ma rí mo yo fe Me boy e tún wá gbọ́dọ̀ fẹ́ ní gbẹ wọ́n àmẹ́sẹ́ tí a mú fún ọ̀fọ̀ wa. ni tó fọ̀ Bọ́kí. it's okay oyo Ibi. baba sọ pé yo yo Ibi. Ìjìnì. ìsọ̀kan lè wà mí. Ìjì kòkó wa. tẹ́lẹ̀ sọ yìí o di pe ti se yo na baba ẹ ti sè o de ki we va ni laso beliye bere èmi òun dé oyi ni gbe ri un ina pagbe sun iya re ayo iya gbakara egbe awakara it's okay Ah, la sábà. Kò ṣe àyíká hìrò hìrò. iya iye wa yo me ọ̀rọ̀ àwọn Ẹ á bẹ̀ àmọ̀ yíyẹ ló tán. ọmọ ọmọ ẹ̀ nù à ìgbẹ́ ní sẹ̀lẹ̀ je dùmẹ́kùn baba ina wo na wo Ẹ̀fà náà mo tiẹ̀ rẹ̀. bẹ́ẹ̀ jẹ́ dábì ọ́. alawo ni geta ya ta mi baba mi iye ti zona ye e ko o ni na ye ta o mo iye lo e de gbe wele e do mi na so no de na so no wa gbe fi e na no wa le pa mi ko yi mi ko bi na we wa te fo mu je aye wa dele oh no òkú mi Ọ̀gbẹ́lẹ́ bí amọ̀ kan. oh bi awo Ìjì. Ìmí ọ̀ ìbòfẹ́ bọ́ mẹ́wọ́n tí ó bẹ̀rẹ̀ àwọn mẹ́mọ́ láti ẹ̀pẹ̀ sọ̀nà. Ìyá kí ọ̀nà ẹ̀ ooo. Ìyá kí ẹ kì í ayé fẹ́ tó làkìlá ọ̀nà ẹ kì í ayé fẹ́ tó Ìjì. sàrọ̀ wá kì í ní ìsọ̀kẹ́ Ọmọ òkú o. ẹ̀rọ wa ìsọ̀kẹ́ náà là wà lẹ̀ ẹni náà mú ìsọ̀kẹ́ wọ́n wọ̀ yẹ Máa yọra. wọ́n yẹ àtúbọ̀ mu ní fíẹ̀ ní wà sọ́lẹ̀ lẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ Ukọ gbokpi ana. Egbe ime na ne na je zota. Abo omoti oba to tagwe. Owo bara mu yu no gwa go yo jo. Owo wa ki yo yin opere. Be ja ba ya gwa le tem no si ayo na no gwa ba yo jo wa. ọmọ náà ìsọ̀kẹ́ náà là wà lẹ̀ yà sí kan gbẹ̀gbẹ̀ yà yọ ìsọ̀kẹ́. Esa ati na china. O ake ndia. Me no ni wa ke ko ba se ayo no ma ye wo kan. Me ya ye bi ro toto yi. Igbo e wo kinu. e mo ho pa lo le wa e ka yo wa o papa Ata ibe ya gwa le gwa lo tori na o kini. Wa o kinu. Wa o kinu. O kinu. Ah o kinu. Ah o kinu. ìyẹ́ baba ìyẹ́ kì í fóònù. baba o wa ole ole o to ole gugu ole gugu yẹ fi bọ́ ọ̀yọ̀ wẹ̀ yẹ fi bọ́ ọ̀yọ̀ wẹ̀. Oni se edu blessing on na fe bo o yo we. Oni se do gbete ni. Natana ma ọmọ ọmọ. Na di manu ana. Gbogbo ọ̀rọ̀ ayọ́ra lọ gbogbo ẹ̀yin náà lọ́ọ̀rẹ́ adé tí a fi bọ́ ọ̀yọ̀ wẹ̀. Gbẹ́rẹ́ rẹ̀ ni a gbẹ́rẹ́ náà nìyà. Ìdí ẹ̀kọ́ ká ìdí ẹ̀kọ́. Ije o. Ọ̀rọ̀ mi wọ̀ tá náà sọ̀rọ̀ kí sí àmì ẹ̀dọ́ mọ̀ wá ọ̀hàlà wà náà náà ẹ̀rẹ́ àti ọ̀pọ̀ yìí. Wọ́n èmi wọ́n yà tẹ̀ mọ́ ẹ̀wọ̀n àhẹ́ àtẹ̀ inú wúkà hálẹ̀lẹ̀ wúkà hálẹ̀lẹ̀ wọ́n ìsọ̀kẹ́ máa yọ yọ wà kí bọ́ náà dé. Wọ́n àmú ìsọ̀kẹ́ máa gbọ́ ẹ̀mú ẹ̀yọ. Òhun náà nìyà. yo baba Bẹ́ẹ̀ni ọjọ́ Ni wọ́n wọ́n lè gbọ́ ẹ̀ tẹ̀lé náà. bá fòlẹ́. Ìkẹ́dọ̀ ayọ̀ yóò wá o. Ìyá o wíjú ẹjọ́ Ni o. wọ́n tẹ̀lé bá fòlẹ́ o. Ọmọ kan náà ọ̀tún wọn máa gbé. Òbí mọ̀ ọkọ̀. Ọmọ náà mọ̀ ọkọ̀ gbé. Ọmọ sọ ọmọ náà mọ̀ ọkọ̀. Pé ìwà rẹ̀ yìí ìyàwó rẹ̀ ìbínú yàtọ̀ ọ̀pọ̀ náà bẹ̀rẹ̀ wọ̀ lórí à. O kapa na do te mu e o kapa ne kwa. Soke. Soke bo je si. Sẹ́mi ọ̀sẹ̀ rẹ̀ sọ̀kẹ́. Ne den na wa ya gbe si soke. Bon ti o wa. E bon ti o wa soke. Mi kí ti lè ṣe àwọn ọmọ mi fi hàn. Bára kúmọ̀ ẹ̀ pọ̀ mọ́ ẹ̀. Soke gwe mu e. Ayo jo wa. E gwe mu e soke. Mi. Mi. Ayene. Mi yóò wá. I know you. Ṣé mi? Ẹyin mi ẹ̀ kọ́ ẹ̀ mọ̀ wá. Wá. Ṣé ọ̀sán náà yọ ẹ̀ à? Gúnmẹ́ ẹ̀ pọ̀ mọ́ ẹ̀ lọ́sọ̀rọ̀ náà yọ ẹ̀. How la re o wo here. Ọ̀sán náà yọ ẹ̀ mẹ́. Na ma we na we yin. O sa lo wo me. Wọ́n lè bẹ́ẹ̀ wà lè jàdí. Ìpẹ́ ní sọ sàrọ̀ ọwọ́ jìnnà ló kéèké ọ̀rẹ́. Sọ Mi. pẹ́ ní sọ wúhi ọ̀rẹ́. Owo ya se gbe asan mo le gbo fi obi e na. Owo be yin ojo wa. Ìsọ̀kè yín àfi bọ̀ òyìnbó hẹ́à.
Iya fie ball yo wa soke. Eba Fu ebe hu amenya. eba ta no bi. Wo wo saro hiyo. Soke. Soke nwa. Oni no go soke yo wa. Awo hiyo e. E fo mi no ro fem. O mo na mo yo fem. Wa me fo mo soke. Ah yo. Isoke nwa. Isoke nwa soke ma gi gwa. Soke hiyo. Soke. Oni no go. Soke ni no uhi ojo wa. Ebo rubo e asoke. Mo yo e. Okay. Me agbo. Ayo yo. O se nu e ko cha. Soke, ni kini yo. How agbe mo. Soke ni kini yo. Oni se. Ni Oni se ko. kini yo. Oni se. Ni kini yo. E no wa ni kini yo. You can't tell me where. You know what we do na. To ani. O se. Wo se yire ya ko ko ki o ji wo kwa. O me no talk la tian. O ko so ko na. Nínú bẹ̀rẹ̀ ọ̀rẹ́ kan bí ọ̀rẹ́ kìí gbèdé náà. Dákẹ́. Ọ̀rọ̀ rẹ̀ ni mo wá ní ọ̀rẹ́ rẹ̀ mi. Wà lélẹ̀ rẹ̀ mi. Gbogbo náà. Lẹ́gbẹ́ náà mú gbà. Òkú ọba bẹ yẹ ọ̀rọ̀ ayé ọjọ́ wà wà gbégbé náà. Ìjà ni ó wà rẹ̀ ní gbogbo náà. Ọgbà náà kú ìmẹ̀kú wà. Gbemọ ọba jẹ si ime ibe mi ka fi ma we me ibe do ne mi na gba petani ime ibe ki ase o se mi mi ne ya iha e no so me te mi so bi o no I don't say it but ade ya ma o kin wa ma o kin me fi an e ma e ya wa ma o sa de ode wese koyo yi gwa le mi di nu e bo to nu mu re wa to ya re go ni me je gwe e be le ma fi ko ri e di nu na Saze. Amuda. Musaro nunca guato. Musaro. Bom ali. Ya, ni le wa be gbugbo. Elu eyi edoje baba. O show me face oga ni a. O ere nya o eyi de o paro. Saze. E mo tam go mi se wo ma do. Na te chama me te me so bi o me ado ya mi wo e wo wa. Yo nu. Me hu ya ba re ve na. Saze. Samuja. Iru saze ta. Ite hu ya do miewe. Yota. Eri wo. Na we won. E do sazo ga re we pa yo wa na re. Ima e wo sun wo ju kwa. Ai we yo ne. We ki epo wa o. Le pa en ware ogura na wa aro. Igwe mewe nwere abụ gwara m so yedu. Wa re ma. Ki epo wa yo wa ye ki ko e. No kiwe ni to do miewe ba. Oga inguna ni ne maga ata na na mi bia na mi kina tv na ya we na we. Dede mai le zo bi yo na ni ma ya mi e ne o pe ani no mu na ni ma. No sunu jawo mo ikpe di ha. Wa ma very o ma we na wata na ma. Oma. Ye ma bia ya yo igbo to a. We lo ri ku lu de wa ki ade no. Ijo ma mu se. Comment monsieur? Eji. Wari. E di agwa we. O ku me be rodo. Wa ne meme. Wo gwa lo duga wan. Oni eni me. Oduga Wan. Oni eni me. we wa gaji. Me gba o se me ti me ari okwo ebo yi. We ka no. If I like you we. You like you we gbe kabo. We ni me una. O ma. O se me ti me ari okwo ebo yi. We ba le mejo. Uleti ne. Mudia. E fo me o. Yeah, ona hunta we ni me. We dey me that. Sorry, ti ani gbon oto. On my one. Iji. Ti e. 090. 090. 34. 34. 34. 75. 0 0. 1 2. Nick money ototo we jam. 1 2. 1 2 3 4 5 6 7 8 9 10 11. Ogba.
Yati ewe. Uja jogba. Yati kwa. Akia yati ewe. Hey! Mi. Ibona le wora mi na wa zo le lo ekian. Ya da mo gbe ya ro ko be ri le bo le mi atuta bi e pa lo. Ma gba so ta ya gbogbo egbe. Hey! Hey! Gbọ́n ni. Bẹ́ẹ̀. Áwù. Nínú ìwé ilé máa rè fún. Àwọn mi sọ̀rọ̀ náà náà. Dídé ló kẹ́ ní ẹ̀dùn. Ẹ̀dùn bí ẹ̀mẹ̀ ẹ̀bẹ̀ ká ní ẹ̀dùn. Kí ẹ̀rọ náà. Mi wọ́n jàgé gbà fúnlẹ̀. Ìkẹ́dọ̀ ayọ̀ yóò wá o. Mi wọ́n jàgé gbà fúnlẹ̀ o. Ìkẹ́dọ̀ ayọ̀ yóò wá o. Paula Wajina. Egbuwegbe. Oge dị na kewe. Oge soke. No hi ojo wa. Oge soke. Egbegwe mene o. Egbegwe mene. Ruda do butu na soko ka boy na ri gwetuwe. Wa. Ha wa on be soke wa ke wo ba wa se ni. Isoke egba yoyo wa. Gbẹ́kẹ̀lé no mi oye si o pe anu mi o wi ma ri ba kai so ko na ile se wa ni e de aigbe oku efo awo bi ojo wa o wa na mu so ke la e yara gi ha wewe o mi mo ri egbe yo saro emi no gwetara ni emi paro ni meye bi motimu as far as is okay ma hiyo yo wa ko to ga de idegede go se mi yo idegede go se mi ikino we lari o ni laka jolitin me mi o ma gbera e ina ya fe no so ima ni aye kakabosi ko salobo asajo mara neru eru ni makana mara ni no so ni ami kina ni ya fe yenede oni ni me mi ro e o be lu wetana e o go salobo lu wetana no wona to go salobo na the church okpana na gbe so keju du ko okpana mai lori so ke wetana ni o na o ma wona uye de na wa lu kun le de ri o wa se wo wa gi ala me ni se ti ona o eri yara ma a o la re lo ni bo kun bo fu de iso ke ma se lo ju wodo eri be ya o eri gbe ya o ha agelewo e do se garage ha yaso ladian so ladian wo ni so na gbogio we so ladian na gbogio be mi ja so ri agbon ya ta wege o tu ya fe wo wo eyi ana ka so ta wege ege ne dana wo si o ma mo wa we o ge mo wa ko we ege na si o ni no mu mu e go do mu e we wo e o ni metabu bi e taba bo enye bi tabuta osalobo ma aye ni tin o ma na gbonu we abu ya na ma no do du mu osalobo ye bi tuti wo ki mi inu e bi jaji pe o ga fu se me gbe ma voy a ti ni ma Maintenant, il est de mieux, ouais. Il est de mieux, ouais, non. Où est-ce que c'est, moi? Et il y a le dîner. Mettez chez Denis, c'est. The longest junior. Et l'ogé, oui, à mieux, et t'es vous les limites, vous doivez faire l'aide. Non, je vais voir de vieux. Et lui, il a fait ready. Do have you all? Wait,
okay ya. No je we. Ona sa du we. Select guy oni. No je we bio. Ide me luggage go. Jam. You understand? Oh, me must stay ma. Wo ene no me understand. Ijanu enu mu. Kukmo ruwe ke ya. Mama egu me na. Oti mo ipote ya. Ugbe na ye. Bio. The plus. Wa bio ya gbe kono momo. Mi ijanu mi. Ijanu ba. Oh, they be calling me. Oh, they be phone. Not calling me. You are born now. Oh, so they be calling. Pupa. Me no do ka one. Where are they to sell it? We out. Hey. How you be febu? Get phone. The phone is 40 me. Abia yare godo. Ama no je ke. Kí ló ju fefe ko ra no ko be ni ha. Eh. No je be na ya. Why? Why you get up? Why? Ya we agba le go we mu. Do point na ya. I point abia bo wa. Era bi agogo. No se we ore uga no de akira. Mi wa jagi pa fone. Ikedo ayo yo wa o. Mi wa jagi pa fone o. Ikedo ayo yo wa o. Sister o. Da was sikenia. Me. Oh, it's not better. Me. Yeah. Oh, You look bad on man. Anyway. so can't hear me. It's okay. You know what, yeah. You watch it by you know, wow, you back of water always there was. You know, okay, so give me any one you want. Not an English bet. Why you out bar, understand? So, to my setting why you might be tough when I double you up. Bet with my phone. What you about me? Yes. See the number. 00 52 710 710 218. 218. It's okay. Yes. That's no problem. Let's see. Yeah, I'll call you. What about you? We wanagi kwe miekwe, wanagi kwe miekwe, negikiata mama. Ayoni mayo biramopo, negitoga yobi mwane. Ayoni mayo biramopo, igidagi bafone. Double. Kasi wegie. Double. Also, I get that with back here. Yeah, what's your boy? Let me my way. Worry. Ni yeti weba ayi nakin. Ina we you are married. You go need to be near me come out when you are near me. Ya kabo. We kwa kabo we ri na nita. No me wa masimade. You don't we na hina. Me atamu we wa masimade we ande limeri. It's okay. When you were here, you see, you have one video. Or see, we back here, you will go in your way. Don't have a good way. I did, I will get down. Now, yeah.
Oui, tiens. Yo là. On Ya ouais. Maman. Vous bien fait yéyé. Là, on Worry. Ya ouais, on take a boy lu de boy. Oh, moi c'est quand ça m'a. Oui, t'as omi yìí mi à. Eh, worry. Ya go. Wàá gbé o, wọ́n wà rè bán. Wọ́n lọ mú wá sẹ́ wà kàtà. Ìmáà dín ní wọ́n wẹ́dà yìí wà á mú kọ̀sẹ̀ owó wà. Worry, wọ́n yóò máa pa náà. Japa. Worry. Ya go pon. Wọ́n gbé fún aláwọ̀. Jacqueline. Mi wa jagi pa fone. Ikado ayo yo wa o. No less where we are. Also, no. We may just one in Hammer way. Now we mail that they got you away. The man I'm here with. Oh, we are not there. Also, Bobby gets me. Ah, they honey. A honey. Ah, now he no more get it, but I we know a honey way. Let me have a down. Guess what? Ozona. Goose no walk me and feel. Or whatever while the Leo Yaman in the goose. When maybe I have a stacky boy. Yeah, he's jammy. Anywhere. Yeah, when my trust in me. Even not a level. You may say, Baby Jimmy. You don't have more as the lily loto. Didn't you women or any no wow? Domo or memory or quid of your vow. My or women are white pot of the maybe and wagana. I want potted things. Eh, I want him. I don't want luggage. We have luggage in your or whether imported luggage. Eh? Then I'm going to my say. What a modo is you Odo not I want imported odo. We are getting where's the bed metaphor? We are getting imported with imported odo. I'm import odo. Now when you get ball, is it? Yeah. I know the dough. Matter more. I a flash on Mono Gogo. I will make a be a million on a mavo you make it. I know the dough, not given of me. You get me. No, not given of me. Wait, anyway, me a dollar leg when I ever yell getting me. I not must see out. Is you? Name, why? Was in why we no bag, no bag, no bag. It is no panic, but it might also know you matter him out. And then even when no bag, and then me was on swinging and never that for me. He can go here a day to away. Oh, when 16 and Mudia, one must say, or swim wild, my arm, and what they are gay, you know what they are woman. Oh, there is no bunny anywhere. Yari no oya was when I go 090 maybe what can boot no bawo oya bi no 090 obina ina ati ene do boot give ke baro no when me wa me o de wa kwa ni o we 090 ina gleti ene teme me na be o ga dere e ma be sad of it no de e me do e go o me no me even no o me ozuo ebe miye o be we ozuo be na him Mudian. Oh, one for no bag, oh, when you. Ona si da we ki ebuti bo wo ya gbe 090 so when I get the wa re no wa re je mo ji wo ma gun me no me we me I be slacky boy e imported goods ha ma imported goods me imported odomude ije me be goods di we do no so ma ni ma e no ki boyo ìwà bẹ rọ ṣáàdì wọ ìlú ìwé ayé ọmọ yóò àhà ẹ afa na ẹlẹ́fọ̀ ni ayé jọ à ok wẹ́rẹ̀ lè mú ẹgbẹ́ o ẹnu kàdó náà lè mú ẹgbẹ́ ìyẹn ti ń dàgbọ̀ bẹ́ẹ̀ náà. ó sọ kẹ́ẹ̀. yẹ bẹ́ẹ̀ Nicole Weber ok. èmi yẹ iye náà. ọ̀bùn yẹn.
Tota. We say what we work bora. Man, tama weni me lo kan ye. Okay no kan na wonu to yo me ni a. Ibi ha mo o give away or see we. Na no go me go egu. Ma we have yimi a. Magi me no ki ba vai we kin e ni risk na na. Ni ha fo ya me van. We wa ni biana. We may so wa bo wa na urere na me wa magbe. La so wa bo de ban. Ni wa ifi we die. O, ebe no eni. Ima ya okpa. Ye we bi so bi ro be ri oni o. Mo be to we. Be so ba no be ni meje. Yi jeri o. Jaji. Ogi. Mo ba ko jora no be no hin aji e. Wa ge ne. We se e pa weta. We si. We say get one way. Almost say what banner we pay the without one. They really was see one. We are do. Mama. Fire ko. Ya una ejeme so ejeme iwa yin we si university be na university e ma bi yo Je sais ni. ye ma ji uwe mu ni ha ku ko le yan wa we nya ti be na akwo ya re Be mo yan pe mi bi o e. Ekwe. na ru wa ji na ejeme be ya na ejeme na ge ya iri wa ai do ba we egun ni bi e Era o ni a. Era o ya bi be do we a, wo ti ma bi e we na. E do be. Sure we ta na wa re bi e Lugana mahiri na yo keme ya gude gude oke we ya zegeta uke amasi no wo ibe sunu yi wa ibe guya mi ati gui ibi wa wo mi meni ayiwo igi ani dide wa ajo wa e wo so pe ni bi e anu mi ni mi ya je na ise ti bi e oni opa bo wa ibe ki ono na e na o se na buwe adina na wo wa bo ibe ku ibe gu me be gu egun mi no riba ni we wa rape we nkaya ha ma de ni we senior brother we police no senior sister we yan ro wa atama be ri oni ni mai tama bo ya no tell me ka ti fm ni omo ma ken so pon mi ha most of ye bi wa se a ye wo ta be ri o se ti se aye ni a ngi we mu e wa yi fi aye na Ome no wa o no Women no so no awe a ta later you can say get me a racket of bawo da o igare ne adota ya pa ya Monari khwemi khwe yo nerija kamagbo Iwe monari khwemi gbogbo wa ne yin ni awa o bi ana yin wo wa bi kan we ni okay na o make it yi ma be wo ba wa ti ma ja be baby how we have any ona ti mo ko ba ke go mo yi kian we di ni pa mi awe na o okay fun we ko ni awo wa we o di ya kama ebi wonu wa una ejeme we agunu wie wu wie e wa na imwegbe we wa ka bo agba ko waro ma baro no we adesin yin ni o na o na gbaro si on luga no o ga sona luga na o ki we na o ma na ya una mai ka o si luga ro pa ro okay ke gonia after 11 1 to 12
e pon wo ya mo gbe wo yo wa iku yo Egiro na tutu evie we ba yo mere mo na ni a o wa gire o to tu e ki wo yo wa iku yo wa dove ya deve dove mahami ya we we show we tara mata be no we share mata be no gi aje video ya we do aku we stay we watch how we stay Babalao akọ̀wé pèsè mẹ́gbẹ̀ẹ́ me asu o me àìwọ̀ ya ti akọ́lá sọ̀sẹ́tì Maya èmi náà kí bóyá pa. Kí ni wá gbogbo bá sẹ́yìn náà? Ìwà ayọ̀ yóò wà. Ìwà sẹ́yìn àgbọ̀nà náà Ọba ayọ̀ náà. Samuel we are really friends again. Que não é que eu poderia falar eu me beijo, papá. Ela pieme. E falar eu me beijo. Daqui pra fone, e que do raio eu vá, na marete. Bí wàá wò mí, àwọn èèyàn ló rí ibùdó mi ẹ̀ńdá mẹ́rin àwọn. Ogun megun wa. Boyfriend mi nù. Èyí yẹ̀bọ̀ ya wà láàmú ẹni disturb mi níbi òwú yẹn. Àwọn yẹn ti bí wé. Wọ́n bí ní ṣe ènìyàn. Wọ́n yà bí wé. Oni wa fo. Ó ní ènìyàn. Ní tọ́mọ̀ mi pa. Gbé nù jí náà. Tàmà ẹ̀. Jí ní tàmà ẹ̀. Ẹ̀ nà. Gbé nù jí ẹ̀. Ẹ lọ́wọ́. Ó gbára wẹ̀ nù mẹ́. Ọba akùnrin ẹnu fi tukùn bọ̀ ẹ lélẹ̀ ó rí ìwé wà wẹ́gẹ́ wẹ́wẹ́ mi gbà ní ní wẹ́wẹ́ mi bọ̀ ní ọmọ atama ẹ òkìkí ọdún mọ́wọ́ yòó ọ̀hún wíwà rẹ̀ wíwà á mọ̀ sóbi wíwà ẹnu ká understand ìwé ni tama ẹ tama ẹ ọ̀dìwẹ̀ tama ọ̀ríwẹ̀ ọmọ náà rí òun rẹ̀ gbà náà wẹ́wẹ́ Wẹ́sì. kọ́ ọmọ èdè o. Rere. Walking. What's in the line? Yeah, what? What's the good? Been on one way, no. And not the walk, yeah, what's my way? Really, what we're gonna get. It's sign. Yeah, working. Game. Dina die wani ima wene we ari e bo o me kin ni yo me se verio ni ala game wo ma so ko e mi me we se e na o he me akwo he me ya ko he me de mi pa no wu we ase we hia ya we se me ti bu me kwa no so bina kinai soke malake ni wo
Soke. Ye mau. Iyo baro me gata, Kiki no dia kin ko me bon se mo. Igi mo ko me bon ni fambo ni se. Soke. Me tigo mi oveno. Uyu wa keka. Ewo mu le me keke ni ade. Kile. Muda uyo yo wa. Awe mo no ba ma sanyebo. Ke kani kun. Uyu wa keka. We kede ya de. Nbini wa gba se na. We woni ya. Me ti ari mi we ro mu le me. Na go ya yo keka. We mu le me. Wo ti keka. Soke. Yo hamo. Kabo we le. Hey. Ibedina. Ogo me lo ogo ma pa. Uga yoyo. Ran sakwa. We imo yo ve. Wana wo paro. Itana so baby roni ya. Anu be dina yo ven. Mi hai. Na mo mo po. Ni tana o ta le no. O do be yiro. O jiri o ma so abi to. O wa yo emu mo. Ya mo pe. Ihiye. E ma kire wo wi e kino ni. Mo ba mo so. Mo da iwe sa yo. No wajina imwegwini na ya mira mijue mawe introduction Kile Awe mo no engitele na Agawe mo mane Baba Je Ya se bu wagu Tabon Ya uju On se me look bien, c'est bien de me voir. So look bien. Oui, t'as donné. Oh, il y a mieux, bébé. Oui, on me voir. C'est ok. On va où y est. On va où y est. Ouais, ta main, où you are. Ta main, ouais, on est yo. Ọzọ na wọtara na ọyị no we imo wana babe ede Saturday odi wodo ede Monday owere gbe pie bi di Era gogo o ya e o yo wa tan Izi o e ri joju wa Ibi ta ma Le ma ya we wa gre yin we me No do mu go yo mu Na we ya do mi go yo Oni go ha ma Bí àyà ẹ̀ wẹ̀ ẹ̀ ò jọjọ́ wa. Ó yà ẹ̀ ò hì ọjọ́ wa. Mo tọ́ lọ họ́ akẹ́mi òpin àná ọmọ hì ọjọ́ wa. Ẹ̀ àwọn ọ̀rẹ́ àmúgbó yọ̀ wọ́. Ó sì à ẹ̀ yọ. Kàlọ́ tánà. Ìyá nọ ẹ̀ dàbí ọ. Ni wẹ́tẹ̀ tábà wẹ́ náà mi ní ọmọ ahẹ́ òyìnbó òyìnbó wá rí i. Gbẹ́rọ̀ Wọ́n ti dín dàgbà lọ náà mọ́ hì ọjọ́ wa yìí. ìmẹ̀pá ni ó ní kọ́ ìwọ̀rí ọ̀nà ọmọ náà ọwọ́ ẹ̀ mọ́mọ́ ọwọ́ àwọ̀ ẹ̀ mọ́mọ́ ẹ̀ lílẹ̀ ìkọ̀rọ̀ náà rẹ̀ ọ̀nà ìgbọ́. Èmi nà tún ṣe wẹ́ náà rẹ̀ ẹ̀rùn dúpẹ́ máa wẹ́ mi ní òun ẹ̀rọ tún ṣe. Ọmọ náà wẹ́ mi ní àrẹ ọ̀gá rẹ̀ ẹ̀rọ ẹ̀rùn ọwọ́ mi ò mú sí ẹ̀. Ó dàbí ẹran ni èrè ọ̀wẹ̀ ṣe okò àbẹ̀ arọ òpè ẹran wẹ̀ wọ́n wí ìhìn àríyẹ yìí. Ẹni mi ti tẹ ọ̀hún ní kó ní ká máa wọ̀ pa. Ó dàbí ẹran ọ̀gá rẹ̀ ọ̀gá ẹ̀rọ ọmọ náà wẹ̀ ọ̀wẹ̀ fa wẹ̀ á ní ọ̀pọ̀ fún mi ẹ̀wọ̀ kó náà wọ̀ pa mi ẹ̀sẹ̀ yọ̀ wẹ̀ yìí. Ó dàbí ẹran ni wẹ̀wẹ̀ it's okay. Wà á kàmẹ́ ẹ̀ náà dèwé náà tó mi ẹ̀. Wẹ́ mo bèrè. Bóyá ṣé o kò pè àgàgìlì wẹ̀ mo gbé. Ṣé ọwọ́ mẹ̀mẹ́ Ọwọ́ ẹ̀ rẹ̀. kàkà bọ́ tó máa wẹ̀ mẹ̀mẹ́ ẹ̀gẹ̀ wí yàn á tó mú yọ̀ wọ́n lọ́rọ̀ ẹ̀ líbẹ̀ yọ̀ yóò wá. Ẹ̀ máa tà nífi. Awe mo mano Nogba ma sanyebo Emirokpa onwe kaka ma we matrani ma imi igwe. Eyi ka ti we ba eno we lukawo different ga te ma we ni hina. Ile tell you ma ga wa.
Ele no wa ba kiri na wari. Ya ko. Wa bete Sta wa. ko. Obe wa. Brauji. O me ju ba mo o me. Ira bi je. Ya we do mia. Yu su mejo. Ira bi je wa ti we do mia. Iya, oforia. Aga igwa mi o na video. Unwe ba yo mi jogo. Ole gwa ki no. We no so no ne. Ya mo, we gwa. No we ta gwa ne. Ni no ki we imo mo ba ijo. O da mo ba mo ya. Mata ni. Yu su mejo. Ya mia. Onyo pa. Ele wa se. Ele maro. Brauji. Wele. Iro, ba yo sipa. Emi pa ni mi ayi tayo igbe. Osime. Ko. Emi pa ni mi ayi tawo. Ya yo nyi mi we ma. Ozeyi. Ko. Ni we wa ma. Iba ga mi yo. Wa mi gwe na na awe. Awo no mi no ma no. No. Do nyi me ma mi amata ni mi ari. O ma me gbe. Omo se ya. Awe. Asranga ba. Ogbo awa. Nyi me o ge wa ti jo. Sawe si. Awe mo ma no, no gbo ma sanyibo. Omi pedi se no gbera. Oyimege iso. Awe osi no bia. Ni ado mo yi. Ena we no ne were. Ni me wa hebe obowe. Dege e mo ta egele ino. Padomo o ka bo mu mewe. Zewe me ya igina itire. Mo ta egele no we mo wu mo ba ko ro kede we ade. Na asie tambe e mo ta no. Itale vero mo wi yi ho no weni. Ena gibe sita gbe. Emo ka kenya. Wa yo wa nu ya buede at a convenient time. Again we wa ya mi opo. Do ho ma udo we introduction. Adehun na introduction e adobuede a marriage. Awa we ya no line to. Ni ma be ni ma be ya imu egbe ya ni ma bi ye. Danyo na iri egbe. Do ari anyo die. Ni na iri egbe. O pa we se. Agawe mo mane. Imi ya no na ya gwegbeku. Na ya gwegbeku. Emi ya no na ya gwegbeku. Emi ya o na ya gwegbeku. Emi ya no na ya gwegbeku. Bagbe pe ti so ki. Ye o no ya ni. Ye. Uno. Famero. We come over we go na so no. Ni ya cover ya. Magbu na wa na fit mo bi ye. Medi. Ya we fi na wa ahwe pe. Ahwe ya re jimi. Magbu na wa na la wa o bari wa. Awe mo mano, no gbo ma sanyebo. Awe mo mano, no gbo ma sanyebo. Arriba aí. Awe no ni no gbo ma sanyebo. Brauji. Saí. Pouquinho. Muito bom. Bueno, que amarene. Ayo ba fi ama. Ati ni mo ba wo na. Ibi teme ni no de mo nya do to me. Di ya ye. Da mo be di mo ba ibi ni. Ni na wa yo ibi di ni wa. Na wa ni o ka di be. Ni. Ayi bi ka ri o wa be fi an. Oye kokoko. Awe ya ibi ka we fi an. Na iwa ji na. Nge o fi an gbe wa mo. Ja. E o gbe. E ke friend you wey. Oh,
3 days only my lad yan. O win le engineer here kini ana ya Dave. Ve ki ni na Dave mi. Dave ki gbe godo. Ko Alu tu bona wa. Ito. Oh. Sayi. Oh. No go be. Aga umuna gbe bo ma o kese. Wa mi so la bona e won lo. Na ya gbegbe èmi ya oho wọ́n sínú lọ́kí àwọn ọmọ ìgé ti gbọ́tọ́. wọ́n sínú lọ́nu gbọ́lá. ọtún wò. ọtí mi lọ́kí. ọtún wò ní kébé ní ọ̀fọ̀fọ́à. ní ọba sọ̀kú o. ọtún ó wá ó fídíò dé. Ode agba awagbada igbo wa mi nǹkan lọ́kọ̀. Ti mú mi lọ. Me carry mo le na. Idi o be do. We na mi ti me. O tún e fofo wa. Ila kiwe. Me iba la kiwe be wa me we je na ogbe ba mi otun e na iba you go wa the space we be working me susu muzu azen me money ila kiwe gbe wa kwe me wa enjoy me mo se pe la wo wo pe mo so ti we come on mo kwe ọmọ ìdè ní kàkùn lọ́lẹ̀ fẹ́ ọ̀nà ìmọ̀dẹ̀ dọ́ kúmọ̀lẹ̀kẹ̀rẹ̀ yàn wọ́n ṣe bábà jọ náà yọ́kọ̀ ẹ̀kí àbọ̀ ẹ̀ kàmọ́ wù kú ẹ̀ Ye wa ko ye. E di je mi latan do bawe bi be mo. Doga do bawe. Egbo ero lawo ko e ko le mo e ko are ki kede. Na lawo ni ku gbese. E be no le mo na. Mo la ki me. Le mo deke. Na. O mi se mi. O mi se mi. Show. But I want to make it get down. Me go me nanu. To teach you. Wasi kakabo. Iyazunu galibi. Ese me ya ko mi. Ate ka baby abi. Ama wo be na iwo mu. So que vous vivez, on a de l'eau. Et c'est nous qui vivons. Il ne faut pas, on me tire à l'eau, c'est bien. Il ne faut pas la barre, on y taille, on y est. Il n'y a pas de bien établi. Aïe, mais on m'a bien oublié. Comment ele só quer tá com isso mas nunca vi nessa situação agora o sonho aquele ué é ser bom ali o ele dá a cara do o ele dá é ser nem a cara é não supa essa é a morte ele olhou o sonho mas nunca vi nessa situação o dá nem uma não uma e era quem é bom, agora a vida já joga. O que não me só bom, era agora eu jogo nem é muito. O que não me lele, o nosso tipo ima boa, o de boa, nega lele. Ué, Obama, a adore meu anjo. Inha mama, o aroma roubo. Então já o é de mano. E isso que é de bem. Alguém é tu.
àkókò ládìá ni ọ̀ya ọmọ sẹ́nu pé àwọn èèyàn yìí ó ní oyè ìrìn orí ọ̀sẹ̀ ọkùnrin ọyọ yóò wá ẹ̀tọ́ òwe ya ọkùnrin ọyọ yóò wá ọ́ọ́dẹ́ nẹ́tẹ̀ẹ̀tì rẹ̀ di àgbẹ̀ òrí ọ̀rẹ́ mi ọ̀sẹ̀ náà fẹ́kẹ̀ yà á ọkùn obìnrin ọ̀rẹ́ sọkún náà torí èkó ènìyàn torí èyí mà nípa ọ̀rọ̀ torí èyí mà dé baba kiri waya pẹ̀lú ndawẹ mẹtọbímẹ mẹkawa lọkùnrin ṣẹṣẹmẹsẹ kìíní ọkẹgà ọlọwọ àríjì ọdún náà ìsọkẹ nda ìsọkẹ ọtí ẹgbẹlẹ òun ló bíà ọdẹ marama àyílódọwì ìsọkẹ yàtọ̀ dia alamiwẹ adogbe kálukú yìí báyìí wà lẹ́yìn bàbá. ìmọ̀mẹ́ ti wọ̀wọ́ yìí. ẹ bàbá tàbí kò wẹ́sẹ̀ ọ̀gbà ọwọ́ wẹ̀rọ. ó ti tiẹ̀ yìí lọ ẹ̀rọ ọ̀yàzìnà mọ̀ pa ẹ̀ tó ti jẹ́ ìdẹ́rọ̀dẹ̀ so paru dọ́bà nà rí ọ̀bọ kí á nì ẹ̀ nì ọkùnrin ṣe ẹ̀ ọwẹ́ náà wí ọ̀rẹ́ yẹ ẹni ká tẹ̀ sí ẹsẹ̀ nígbà ẹ̀wù nì màrà ọ̀yẹ́ bá ṣe náà yà mẹ́nu kí o jà lọ́wọ́ nu gbó yàgbá rí owó ẹ̀la jẹun ikewe ní fi ẹ̀wò bọ́ ní ká mẹ́ wà bẹ́ẹ̀ bá wò ìyá ara bí ló yọ̀ bọ́ yá jí mẹ́ níṣẹ́ kà. láyé ìwà tó yà dùgbò wọn mẹ́ma èyí yà gbá òkú má kù ní àpàlàdé yìí méjì rẹ fún ẹ. ọmọ nínú yàrá ìwé sẹ́ni máa ọ̀sán ló bu ọkọ̀ dúdú apá mà wọ́n rí ẹ̀rọ yà sí wọn náà nìyẹn ṣùgbọ́n ẹ lè fi àwọ̀ wá ẹ fi àwọ̀ wá lọ́ mú ọyẹ ẹsẹ̀ yàn án lẹ́nu ọ̀yá mẹ́rẹ́ ẹ̀. Bàbá inú wa yàrá ìyàwó ní sọ̀kìnsẹ̀ mímí wẹ̀ ìyàwó àgbo ẹ̀gbọ́n ọ̀gá rẹ̀ nìyí. ọ̀rẹ́ sinimá wà ní ọ̀gá rẹ̀. ẹ fi àwọ̀ wá. ìyẹn mọ́ ẹ kú. Agawe mo mane na ya gbegbe ọtẹmẹnu la owó nígbẹ gbé mọtì ewẹ iná wọn gbé yẹn adé òkè ọmọ wẹni ndo mami bọyare mẹrin nẹnẹ wípé ó ṣe ẹbùdọ ní tíkẹ́ẹ̀tì ní òkè bá ní problem ìgbà ayé ọ̀ ṣe ni mana ti dùbí ọmọ ẹ̀wọ̀ ló láwòwò ló yàbọ̀ mi ọ̀ yà mẹ́tì ìwé ló bọ́ mi adé my brother always cap up on me ma ya fe all one ya we na igui nda ugbe ba be mi ewure ni a mo yin ya ogbe me ti me we aten me kekere je ogo ba mi ni se baba ni a ku me bo be ni esero wesi nena wo kawe na hia ije me wana ai gwa waze otewe start yeje otewe na ni wa temu ni we na du o na owi an la na dia ye die ni akebe bore wana Domosa oye ko oye gwa waze otewe gwa waze egbe wara egbe ran egbe mwe mi ya we mi ye me ikedo we amugo yoko mwe iye ne we odejo eri ono oye mwe go wa ku eri ono give ame gwa waze kakabo gwa waze o ha menu lao we me ha ibu gwana we ari bodirana no lao o temeno o seveno ami wa panana gui wa ge gui But I say I know what I know my brother for me my setting research so we say I make nana gui wa ivaga bi gui wa be kukuri ku boku bi wa ito le bu wa iwu wa en wa wo ya me gbeso nu ya ta lo ma gba ta lo ma ho o ma ri ne ku ya ni ye runda e ri ne ku weji e ri e ku ya je lao kakabo yu bodo ha ko won me na iyi se oni opa e o ni yita ma wa OSC
J'avais ibouté. Oui, il know quand même. Tout ça va boire avec moi. Na seti oui. Ça ouais c'est. Ma gba ke bi mani akero mewe ado agba ko na lo wo ni agba. Ça ouais c'est. Ouais c'est. Ka bo mo we se ni ya ouais c'est. Aí via nyo ni ma ya so ni megbe. Mama re ni ya. Ni ya. Mama. Ima fi ewere ye. Iro wa ye won. Okay, but mama le fi anyo ni body. Agwagwa. E wa ye da. Mama, la vie one hero and one malt, one Buddha. Wesi. Maka agwa kani una we wa dege wa riere. Okoyi rire. Okay, but me afi mairo ni. Afi mairo. Ike baba gari 100,000 naira. Iri no. Lo ya de pe. Wesi. La se we bo do. Ya gba lege sórí iku e. Ma ka bo no problem, no problem. Wesi. Wa la ro. Wa ya ka bo wa ya fe o bi lo ko. Wesi. O ha me. Ai ke mie ike pa. Igare do tuwa. No lao. U dun ma keve. Igare do iri mani. No can tell me. Okay, money. O kame itu buedero. So man we come e den wedi. O wa du won o yi pere. Iga pa be iya hwe. O tawa hwe yare do tuwa. Makewe. Awe mo mano. Awe mo mano. Oh, gede wa gbe ni a o teta we o wa ko e wa ri na iwa le wa ri ni o teta so pa mo wa de o ta be na ko be la te wa sona ni wa la ro da mo sun ko kian ni do ye di mo ni ka re ko e brother de bu ne after it we why na wa ti ma ye ku e o ma te me mu ni a moto yero e na moto yela o meta na wa o video me alo go mi ajo o ni reason o ba ti wa ro wa ba ti wa ro wa je ni nani ni kina ni ki o ni bodo Awe mo mano. Awe mo mano. We na wo ti je ati o ga mo ni wo na ti ma o yo wa me yo ne ki ni wa so na no sun wa ko ya de wo ta ya mi bari ni ki na bo ko ma vera wesi ati sa de wo wa wa fa na wá ṣe gé o mo wí mọ́tò ní ya stop ìwé. Awe mo mano. Awe mo mano. Nogbo ma sanyebo. Awe mo mano. Awe mo mano. Nogbo ma sanyebo. Awabu. Edi abi ma. Amare ni. O paro. Fofo wo wa di mi yi. Ene pa yan yiri pa no ma. Ifa gi gwina. Ya ya bi go ya di ni fu. Ige be no ji na we ni wa ko lori aga yi mo. Ni we ri e o. Kere ke pagari e. Ekeni iri. Ise me boy. Iswe. Pa no we. O ti ni esi mi na bi no de. No ba ma wo mi kini ni yan ko ko gari ni. Oge o ti le o ka gbo ni na ma. E yan ri esi. Ago do river we pan.
Motota. Doge ma. No ya àwọn ọ̀dọ̀kẹ́ ní adé ó yẹ nùdọ̀ wọn bí kí wọ́n rí gbẹ̀mí ṣùgbọ́n ní wọ́n adé níwádìí ìbò ní yàmà rẹ̀ ẹ̀dẹ̀ ní rédùn lẹ́yìn jù. Arọgba o. Olha. Calma. Vai comigo. Paulo. Que jogo? Era o Olha aí. Olha lá, Are tamai wise ma. Wa balize o ma beti me ni do gwe mo. Ko. Olha. Are tamai se ma o. Ah. Já deve. Pode. Ọwọ́ àwọn ọmọ ìzé náà rẹ̀ ní ọgbà mọ̀ ní ògùn ní gédé gbé yóò pa wà nyànú ẹ̀ má retí mi ní dùn ẹ̀ yìí ní àwọ̀ ẹ̀ ayé ayọ̀ ẹ̀ báyìí náà ẹ̀ ní òwe ọ̀la ẹ̀ pakọ́ ayé ayọ̀ kí ayọ̀ yóò wà. Ní ma fi àmì ní wọ̀lọ́rọ̀ ọ̀rọ̀ mi náà wà wọlé. Ó jẹ̀bẹ̀. Èmi ò wọnú mú yọ náà ẹ̀ gẹ́gẹ́. Iwa baba. Ìwọ náà ìgá yọ wà mọ́. Ìjọ. Ẹbẹ̀ ẹnu mọ́lẹ̀. Ṣé ìtọ́jà rẹ̀ ti rí? Ó sì ti rẹ̀ rẹ̀ gbẹ́sì. Sí bàbá. Ọmọ náà yí gẹ́ èlé báyé. Ọ̀nà mi gà rí ọ̀nà wùyọ wá o. Sẹ̀dẹ̀rì ọ̀nà ṣe fanámọ́tì ọ̀nà. Ìṣe mi. Ìwú dọ́pọ̀ ẹ̀. Ẹbẹ̀ ẹnu mọ́lẹ̀. Ìṣe ọ̀nà wa ṣe fanáyọ̀ ẹgbẹ́. Onídìí ẹ̀yà fi ọ̀nù ẹ̀. Ọ̀nà mi ní fi ọ̀nù ẹ̀. Ọ̀nà wa ti fọ́nù ẹgbẹ́ kẹ́kẹ́ ní wá dé. Ẹ̀jẹ̀ ẹ̀sẹ̀ vieux et de n'ami autant pour pas m'enseigner non pas zoé. Daoulé. Daoulé dit quoi il veut? Daoulé nia, oulé. Ou de na bofi ma e, no di yoto. Nega ki fion be ani akama e. Bagbe. Ọkọ no yikpi adigwe, uma une a. Wewe, on ise. Gagi bien, enu yike na gbe. Nínú ní ìyàwó ẹ tó náà ayé ojú wa. Wọ́n kí ìyàwó ẹ gbèrè gbé ẹ. Ìyàwó ẹ kì í mọ̀ àfi pẹ́ẹ́dẹ́fà ìyàwó ọ̀fọ̀ èyí yóò wá. Ẹ ọ ìtàlẹ̀ mẹ́rọ ẹ bẹ ẹnu mọ́lẹ́ sí ẹ ni. Gbọ́dọ̀ sọ ma ọ̀gá gbèrè pẹ́ẹ́dẹ́fà ni. Ọ̀nà gbèrè pẹ́ẹ́dẹ́fà. Iná di ògbé mi náà yẹ ògbéra mi ká ọ̀nà òye mi lélẹ̀. Yà á sọ̀rọ̀ wọ́n yà á nyà náà yọ̀tọ̀. Yà á gbà gẹ̀gẹ̀wẹ́ gẹ̀gẹ̀. Òhàn náà nìyà òhàn nìkan náà. Dẹnu fi ayé wọ̀. Dẹnu fi ayé náà. Ẹ̀jẹ̀ náà mi ò tọ̀nà pọ̀pọ̀ ẹ̀sìn náà kó aṣọ yìí. Wẹ́wẹ́ ó yẹrí mu díẹ̀. Ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ẹ̀kẹ́ bẹ́ẹ̀. Bọ́ ọ̀pọ̀ ẹ̀ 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 bẹ́ẹ̀ ló máa lé. Dẹnu fi ẹyí wọ̀ yìí. Ọkọ̀ tí mo wọ̀ ẹ̀jẹ̀ náà mi ò tọ̀nà. Àwọn mẹ́ẹ̀kẹ́. Ìdí àgùnjẹ bẹ́ẹ̀ ló máa lé. Wọ́n wá wù yín bẹ̀rẹ̀ lọ́mọ fẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ náà yẹ ẹ wọ̀ pa ṣègbí mẹ́nu èmi ló máa ń ní ọ̀ya ẹni gbàgbọ́n náà wọ́n ní kẹ́hìn náà kẹ́hìn náà láàyè wọ́n á lè bẹ̀rẹ̀ bó wọ́n rí ìlú wa. Dẹ́ẹ̀tì máa mú ìbẹ̀rẹ̀ ní ládùn bẹ́ẹ̀ dẹ̀rọ̀ tó yà wẹ̀ ẹ̀jẹ̀kára èkó náà wọ́n ẹ̀rẹ́ gúdọ̀ náà gbẹ́ ọ̀wà gbọ̀n nẹ̀rẹ́ mọ́ ọmọríyá wọn náà ẹ̀dọ́ bẹ̀ jẹ́ ní mi wọ́n wà ẹ̀ máa ń náà rí ibẹ̀ kẹ́hìn náà pa na ekena gbọ́n rọparọpa mú di àjí ni máa ń rọ ó tọ́ ẹ̀ àgbègbè yín ní ìyí o èmi bí tàmọ̀ ẹ̀bá iyu àwa bèrè rí àtàmì òsàrọ̀ ọ̀tọ̀ bọ̀ ẹ̀gà rẹ̀ tún ẹ̀yà rẹ̀ yà kàn mí à ọmọ rẹ̀ pàgbọ́ rẹ̀ gbé ní ibà ibi bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ pa wọ́n ní yàrá. Bébè ayé gbọ́nà wé gbégbé ó bèrè rẹ̀ ayé. Me maria oh, emi no kibo yo. Me maria. Ya kore wa. Ìlọsùn rẹ̀. Bọ́sùn.
Deve mandar ver nessa música. Não vai me lá tu vena. É mata. Eu tava verame. Ina woni be yatsuya. Meyi wage mariga e Maria o. Ba mara. O ba wari. O si jeme no bani bi tun e abo si ko venia o se. O wari. O so ai mi. Isso que lá é no. Você não vai comer minha né? Ai, se não vai beber. Àwọn èèyàn sí ayọ̀yọ̀ mi gbé. Ẹ mọ́ta ọ̀tá náà. Ibi àti orí à, ọ̀nà mi yà gbọ́dọ̀ yẹn. Ṣé o? Gẹ́ẹ̀ èèyàn ni. Ilé ọ̀hún mi wò ẹ́. Ẹ o, wá ìwọ ẹ̀. Báwo ẹ̀ yìí? Ìdí wo ni sákòndẹ̀? Ìgbé yẹn àtọ́ mi, ìnáwó ni sákòndẹ̀. Ìnáwó ni sí ègbè. Ìnáwó ni sí àyè. Wíru tí zẹ́ nìyẹn máa lé nígbà ẹ̀rù tí zẹ́ nígbà ẹ̀rù máa fi hàn nìyẹn. Owó ni ìyàwó ẹ̀ òdìzẹ́. Ẹ o ìzẹ́ ni ẹ máa lé ẹ ó wà ẹ yọ fún ìzẹ́ nù ẹ ọ wá sí fani ìwé gbé kẹ́kẹ́ ní wàá dé. Ọ̀tá fún wọn ìnáwó ìsàlóbùwà kẹ́kẹ́ ní wàá dé wàá rúwé fa náà wọ́n kún dísà. Agbọ̀dì mi bẹ̀rẹ̀ tó ka yìí ibà náà wúwẹ̀. Bẹ́ẹ̀ ló máa lé. Wọ́n á kó ẹni wá sí fani yóò gé vàdí ọ̀sáyà bọ́ ẹ o. Wọ́n ìkà ẹ̀rí yàyà fi hàn ẹ̀ náà. Ọgbọ́n ní sí ẹgbẹ́. Wíkẹ́ náà yà fẹ́ bẹ́ẹ̀dẹ̀ fàgọ̀dẹ̀. Ọgá fi hàn. Ara àkọ́ ẹ̀ bẹ́ẹ̀dẹ̀ ha, wà á mi ò tọ́ ẹ̀ nìyẹn. Kí mẹ́kù wọ́ ìgbà pọ̀pọ̀ ẹ̀ yẹn. Náà ni wọ́n máa fi hàn kí wọ́n fi bẹ́ẹ̀dẹ̀ fà. Iná rírí mi ẹ̀ wọ ọjà yìí. Ẹ̀dọ́wé alámìíràn náà mọ̀ ẹ̀bọ̀ gbé. Àmọ̀ sọ ẹ̀ àwọ̀. Bili kéré na dé èmi so da me mo no we mi o ele ọmọ na rifo iwa onwa wo wa ya ro wa le be ba nya oni se ọmọ sweetheart now we ba me ma we we say we na jina so u like e ba egbe ya asa we be na we la mo do we isa we me bu ame isa we kana hin we ba me ọmọ delia o Èmi no si upokore Èmi no si onyangare o Na maya o Èmi no si upayori ẹ̀dẹ̀ ní orí rẹ̀ fàásùn ìjìnà kí wọ́n rẹ̀ dáwọ̀ iná wọn rí wà ní ẹ̀wé náà ní ọkàbọ̀ dáwọ̀ rẹ̀ mẹ́tòbí mẹ́ ọwọ́ rẹ̀ rí wà ẹ̀kọ́ máa rí ẹ̀yẹ̀ rẹ̀ ṣùgbọ́n pàánà ẹ̀rì nìyẹn ti tàmàwọ̀ ẹ̀ ẹ̀gẹ̀ nàkánà ọwọ́ kan náà ọ̀gá ayẹyẹ wà. Brother, why you wa? Ha! Ini kaya dia awal besok war brother. Hotel wa aku boleh dapat sunau tu kasut game. Nak boleh ada wa sunau. Aso ni mah brother wa awal ni degbi. Itu mah brother wa awal ni degbi brother. Ha! Urma mena nyobah. Orang ini nak asu. Iyewe ya wenu mudi abasoni nubiye alo mijiru mobo ima ono gajerio oze metawe ubalo subano ekomani ni enu ya ba ulago iye afimaro bra ya jambo wenu betara fe ene masana ya ro ro me ya ba ro me ni kui otiti arwa yaze igamurukpa vele rawe kai kinga bisi woze beteme na vinu ya uwe motere wa ya o ti mu gbogbo wi wa o yo
o ye gun ya ye ti di kaka bo kun we woni nda a mi o le mi ke we won wa mi agbon na emi no ma mi wa agbon o ya zire emi no sa ba ma jile lo na wa re do ba to fo e wa ta no e wa le lo wa si no wa e je le na wo ti ma yo go eri me to go eri mo go se eri me bi jime e wo iri jime re wo we okuni ogba ka gbe yo we otimi na si we yo se yo gbe hell orifo amati le tara e ma na gbo ye igba ko ma ya o ira ni ma le ha ye igba ko ya we ni ya we no ma na le fa no la gbe mi ni ala ewe ma na gbo onya ta gbo ma to ni ma fi we nya o bejo ma o sa no wo duwa opa onya te na e ma ta ni yo ke e ma ya fe lo ta wo ya we gbegbe o we no wa we si ta ba edeni yin ta so wa wo kan we o mare odogun akan mo concerning Emenia moga oma no ri go so bueno dena i make mo salo boa o khimi ati wa lo ye wa ja ni e na woni ibi o kini e bi e na so ya ta we ye be di va kan yo e di no ta ni e kini e bi e o yi kokoko amen amaro a mi be yana ya mi ati wa te me aro me marie oh emi no kibo yo me marie oh emi no si na ire emi no si upopore emi no si onyangare oh me marie oh emi no si okwayore oh bi wa da ki pa fo de ike do ahio